kabo si ilu Ilefe papa julo si ile baba wa Oranmiyan ka te mi abi baba wa Oranmiyan abi baba wa Oranmiyan nigba to ye to e omo bibi nu odudu ani Oranmiyan je Oranmiyan ni last born odudu a nigba ta bi o gbe awo meji wa saye apalaba kan white apalaba keji brown brown and white o gbe wa saye nigba ti baba bere si ni jagbe baba yan isi ode layin awon ran to le to lagbara nu gbe ni baba ma pa baba da lawon asomo gbe omo ode nigba to ya baba bere si ni ja ogun boya nibi kan won gbe wo ogun ja nbe bi baba wa Oranmiyan je ni kan tara won ba ni ni ile bini oba ile bini o gbogun ti awon omo ilu e to npa won to npa won awon ara bini wa sa wa si fe won wa ba baba wa Oranmiyan ki o wa ran awon lowo o ti wa ba won segun oba e to npa won ti fe pa won tan baba wa Oranmiyan gba lati lo si ile bini baba Oranmiyan de ma gbe ifarin ni ifa awon ma wa ninu aka awon tan ma gbe ko segun baba gbera atawon atesi won o di ile bini nigba ti won de ile bini o gba won lasiko won pe di e ni e mo ti ri toyin won jagun yan won segun oba na mo ti ri toyin nigba tan segun oba yan awon ara ile bini won gba lati fi won je oba won baba gori apere oba ile bini wọ́n fẹ́ yàwó kan ní ilẹ̀ bìíní wọ́n bímọ kan síbẹ̀ orúkọ ọmọ tó ń bí síbẹ̀ ni wọ́n ń pè ní ewéka ní èdè òyìnbó kọ̀ǹkà lédè yorùbá ọwọ́ mi ka pé ogun tí mo lọ jà ọpọ́ mi ka ọwọ́ mi ka nígbà tí bàbá ja ogun tán ní ilẹ̀ bìíní tó ṣẹ́gun bàbá máa ń fi ohun kalẹ̀ pé àìmọ̀ òun lè lọ ìrìn àjò tóun bá pẹ̀ kó tó dé kán pé òun nígbà tí wọn àwọn èèyàn retí bàbá ó yẹ kí bàbá ti dé tàn rí wọn pe bàbá àwọn obìnrin ilé wa náà máa ń pè é wọn pè é gbàjúre gbàjúre ọkọ àwọn Oranmiyan wọn kì í ní ayé àtijọ́ kò sí ẹ̀rọ ìlé wọn báyìí tí wọn bá dárúkọ èèyàn etí ọ̀tún máa já tàbí tó sì etí bàbá bá já bàbá dájúdájú wọ́n ti ń pe òun nílé bàbá darí nígbà tí bàbá fẹ́ kúrò nílẹ̀ bìíní wọ́n fi ọmọ wọn wọn ṣoṣo tí wọ́n bí ewé kayẹ̀ wọ́n fi sórí àpèrè ọba ní ilẹ̀ bìíní àrẹ ọmọdọ́mọ Oranmiyan ló ń jọba nílẹ̀ bìíní tí wọ́n bá fẹ́ jọba ń bẹ̀ wọ́n á dé bíi láti wá gba ọ̀pá àṣẹ àti ìdà gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ara bàbá ò balẹ̀ bàbá wò pé ìrìn àjò sì wà níwájú ó yẹ kóun rìnrìn àjò sí ìrìn àjò òun ò tí ì tàn bàbá gbé ifá ìjẹlẹ fún rẹ ló máa ń dá gbé ifá ìjẹlẹ ìrìn àjò yìí ifá kò tẹ̀síwájú nínú ìrìn àjò ifá sọ fún bàbá pé ó tẹ̀síwájú nínú ìrìn àjò ṣùgbọ́n tí ó bá ti ń lọ o ibi tí ẹsẹ̀ ẹ̀sìn bàbá bá ti yọ torí orí ẹ̀sìn ni Oranmiyan máa wọ̀ tó bá ti yọ tó ṣubú ibẹ̀ ni kí bàbá tẹ̀dó sí bàbá gbéra wọ́n tẹ̀síwájú nínú ìrìn àjò nígbà tí bàbá ń lọ sáà ẹ̀sìn yẹn ṣubú ní koríta kan orúkọ ẹsẹ̀ yíyọ̀ ó ṣubú bàbá wa Oranmiyan ń dájúdájú ibi tí ifá ní pé kóun tẹ̀dó sí lòun wà ibi tí ẹsẹ̀ ẹ̀sìn yẹn ti yọ tí bàbá ti ṣubú ibẹ̀ là ń pè ní ọ̀yọ́lé ọ̀yọ́ katunga lẹ́gbẹ̀ẹ́ rìbá niger bàbá pẹ́ náà nílùú ọ̀yọ́ yìí ó gbà wọn lásìkò mẹ́wọ́n pẹ́ wọ́n tún fẹ́yàwó ń bẹ̀ wọ́n bímọ méjì wọ́n bí àjàká àti sango àjàká lẹ́gbọ́n sangun làbúrò bàbá pẹ́ ń bẹ̀ náà nígbà tí wọ́n tún rí bàbá kó dé wọ́n tún pe bàbá bó ṣe má kù bàbá gbéra kúrò nílùú ọ̀yọ́ yìí nígbà tí bàbá fẹ́ kúrò nílùú ọ̀yọ́ lé ó fi ọmọ ẹ̀ àjàká sórí àpèrè tí wọ́n bá fẹ́ jọba nílùú ọ̀yọ́ gẹ́gẹ́ bí aláfiṣe wàjà tí ọba míì bá máa jẹ wọ́n máa wá bí láti wá gba ìdà pẹ̀lú ọ̀pá àṣẹ nígbà tí bàbá fẹ́ kó wọ́n fi àjàká sórí àpèrè bàbá ń padà bọ̀ wá sí ìlú ilé ìfẹ́ padà
nigba ti baba wo place oba kan wa lori apere onirisa gege baba wa de ye se wa oba yen ni number 5 oni oba lufun alaye mo re nigba ti oba lufun alaye mo re gbo pe baba wa ran miyan ti de keruba sa kuro lori apere ilu ti oba lufun alaye mo re sa lo be ni ibe la gbe ni efun alaye teni eleni o baba wa ran miyan gun ori apere oba onirisa ni number 6 onirisa ti lefe ni igba wa se kan lodun lo ba ma jade gege bi baba wa onirisa si ma jade lola agbe are sori a fi wure fun gbogbo ilu lapapo number wa baba wa onirisa ti lori apere nibo ni baba le lo nibo ni baba le lo won bere si ni wa baba kaakiri nigba tan wa awon tan gba ibi ta wa iwa nigba tan ma de ibi ta wa won ti wu opa baba ti fi gunle opa te wo ile to wa ni sale awon o le so sugbe ile to wa loke la le so tori baba je eyan to ga ire eyan ni giant giant kan ta ba te ti ro pa ma mo pe eyan to ga ni opa te de won eko se ko si pe ko se brikila lo mo kuta e kokoro kan ta pe ni kan spies kokoro yen lo mo kuta mo wa ma pe kokoro yen ni afatamondi nigba iwa se yen ko si kan to nje blend so opa yin baba ma gba ota te ba wo are awon oju ota po ti ko wole tan le wo yen daju daju baba ma wa to si pe won wa trace ss yen lo ibi ta wa ibi 200 meters baba wa nibe baba wa nibe lori esin tawon na le gbowo pese kokoro iba kan na o ti mo ta mo baba na lori esin tokun ba ti e lo de ki la ma se bawo la se le ni baba e won gba si so tele pe ton ba fe ri ohun ki won ma pe ohun awon obirin le awon iyawo le won sara won jo tawon ti e dan baba e wo boya o ma dan boya ko ni dan won ba pe bajule bajule baba dahun baba ba jade baba ro pe ogun lo de baba ba bere si ni pa awon eyan si bere si ni ge awon eyan lori o bere si ni pa awon eyan o bere si ni ge awon eyan lori to te ibi kan ta pe ni iremo ka to de bi o wa nbe won ta awon bi electronics kan nbe to de be awon obirin ti pade nbe ba wa ran miyan ọkọ àwọn wọn ti ń kì í àwọn tó tún pè níbi àwọn tán mọ mi bẹẹ ni àwọn táwọn pè ọlẹ kan náà ni kò sógun àwọn kan kò dán wò ni àwọn ọmọ ẹ ló ń pa bọ látàárọ bàbá bá ní ọsàbọsà òrèbọrẹ ànàmúnitọgà kí ní ìdí àwọn ni àṣà làwọn máa bàbá fi gúnlẹ agbolé tí wọn fi gúnlẹ sí láńpẹ ní agbolé aláṣà ní ìrẹmọ bàbá wa ni ẹ tún rí òun mọ léyìn ẹlẹ́rara bíi tòun ẹ máa pe òun á máa dá yín lò bàbá bá padà sí ayé níbi tí mo lọ wà bàbá wa mẹ́ẹ̀dẹ́ ní eléyìí tó láwọn kan sọ pé ṣe ló wọlé ọ̀ràn mi yóò wọlé o ó wà ń bẹ̀ níta títí ìyá àwọn kòkòrò títí mò kúta mọ́ wọn ní gẹ́gẹ́ mi ìsìn àsìkò ọdún ẹ̀ náà làwẹ̀ ọ̀ràn mi yàn la máa ń ṣe ọdún ọlọ́jọ́ ọjọ́ tí ọjọ́ dọjọ́ tó lè tó máa sọ pé kí ìmọ̀lẹ̀ wà kí ọjọ́ kí ó dọjọ́ fún ìrántí bàbá wọ̀rọ̀ míyàn ni wọ́n fi ń ṣe ọdún ọlọ́jọ́ nìkan máa rántí o tẹ bá wọnú palace ẹ rí àwọn kan bẹ̀ wọ́n fárí apá kan lápá kan sí wọ́n pè wọ́n ní ẹmẹ́sì ọba lọ́la báyìí àwọn náà kọ́kọ́ máa ń jáde gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ míyàn wọ́n máa múra fún wọn ní ẹfun àti oṣù tó túmọ̀ sí brown and white fún àwọn èèyàn náà kọ́kọ́ máa jáde àwọn náà pè ní lókolókò tí wọ́n bá jáde bàbá wa onírìṣà òun náà wá gbé arè agbè sórí agbè jáde á fi wúro fún gbogbo ìlú ìlú àlàódé ní báyìí nǹkan tí mo sọ kò máa wáyé bí ìtàn bàbá wa ọ̀ràn míyàn ó sì lọ nìyí tí ìbéèrè bá wà kò sí nǹkan tá a béèrè nídìí ẹ̀ tí kò kì í ṣe nídìí ọ̀pá ẹ̀ ni nínú lẹ́tà ìwòrì ọ̀ràn mi ò lè tẹ̀ ojúmọ̀ ẹ̀ wà lójúbọ̀ tá a ti máa ń pè bọ́ ní ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún tó ń bọ̀ yìí
ma jo si fun ma bere kan ta ba be teyan ma wa ipo o nle oba abi ise iyawo owo to ba ti sadura ni je o ma gba fun a de ni baba wa to e pe o la soju e lo mo to nje awon ni oba iso omi we na ola oluwa owa ire du mi ti le fe aro le orun mi e ka bo le kan si mi temi na ba yin soro oruko temi na ni ṣe mi ti sọ fun mi layo elu di mi le fun mo jẹ yeye lo orun mi ti le fe e ka bo le kan si ṣe o